orúkọ yín? Name. Orúkọ mi ni Taiwo Oluwaremi Lekun láti ìlú Ilesha. Láti Ilesha. Bẹ́ẹ̀ni sir. Kí ni tó Olúwa ṣe fún yín mà? Olúwa ṣe òun lọ́pọ̀ nínú ayé mi. Ní Sátidé ìjẹ́ẹ̀dógún tẹ́ fi wá sí Ilesha. Ọmọ ìjọ orí afẹ́fẹ́ ni mí, ṣùgbọ́n mo wá síbẹ̀ torí ìwòsàn. So ọ̀sẹ̀ yẹn, ọ̀sẹ̀ àwúre gidi ni, ó ṣe yeye nínú ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe bí ọba torí ọ̀sẹ̀ yẹn ó jẹ́ fún mi. Láti ọjọ́ mẹ́rin ni mo fi ọ̀sẹ̀ yẹn wẹ̀. Kò sí ọjọ́ tí mi ò rí ìbùkún. Ó kàn ó ń délé rí ara ni, mo rí àánú. Ọjà tí ó ti wà nílẹ̀ láti bí oṣù mẹ́ta pápápá ọjọ́ kẹta tí mo bẹ̀rẹ̀ sí ní fìwẹ̀ ni wá kó owó fún mi wípé wọ́n ti bá mi ta. Ó mú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún wá fún mi. Mi ò gbọ́dọ̀ pa orí Ọlọ́run mọ́ra. Ẹ á mú wá fún òní. I'm brought. Ṣé mọ́mọ́? Mami. Wọ́n já ọ̀sẹ̀ yẹ ká tó fún yín. Rárá o, the soap was sealed. Nínú ọ̀rá náà ló wà. Èmi ni mo ja fúnra mi. Fúnra yín lẹ ja. Bẹ́ẹ̀ni. She tore it off herself. She used the soap and the soap brought blessings to her. Ẹ tó bọ̀ lọ kan ẹran lọ́wọ́. Do you want to obtain more blessings? Ẹ lọ kan àánú sí. Go obtain more mercy. Mo gbọ́ àwọn tó gbà tí wọ́n lónìí. Those that will take theirs today. Àwọn náà mú ẹ̀rí wọn wá. Amen. They will also bring their testimony. In the name of Jesus. Amen. Jesus.